Tẹ́ ẹ̀ gbọ́ mi o. Àṣà tó bá bá human right mu, tó ń violate human right, èmi tí mo sọ constitution I should not be part of. Ń gbọ́dọ̀. Àṣà tí ó bá ti jẹ́ pé yóò mọ̀ pa ọmọ lára, àtijọ́ tẹ́ ẹ bá ń ṣe, àtijọ́ ìṣèṣì mọ́. Ẹ wo orú olóòlù tó wà ní Ìbàdàn tí ń sọ pé obìnrin ò gbọ́dọ̀ jáde, tó bá jọ́dọ̀ tèmi irọ́ ni. Olóòlù tó ń róbìn, obìn ń gbé nù ìlú. Tó o bá ti fẹ́ róbìn tí ń gbé nù ìlú, níbo ni kó o ti lọ ọmọ gbólóòlù rẹ nínú gbó? Kò bá constitution mu. It is criminal. Àwọn ẹgbẹ́ ń kí ọba mọ́lẹ̀ tí ì ṣe ẹgbẹ́ yẹn ló fi jẹ ọba. Gọ́vnà ni máa jẹ ọba. Ìjọ wo lẹ fọ́gò ni wọn fọ́gò níbi kése gbogbo yín o tó náà gbọ́dọ̀ kó gbogbo yín pọ̀. Àwọn kan ti ń gbọ́ yé o. Ẹ jẹ́ lọ láàrin nǹkan míì, ẹ̀kọ́ nǹkan míì, ẹ̀kọ́ ijó gidi, kọ́ bí ẹ ṣe ń jó tẹ́gbọ́n jó bàtà gidi. Olóòdẹ tí mo ṣe jẹ nísìn ọmọ jójó wọ́n bá léegun ẹgbẹ́ igun sí lórí kó jó. Ọmọ jójó dáadáa lólóòdẹ. Ẹ tí ọba mọ jójó nu yẹn lọ kọ́jó ẹ̀yin ọmọ sìn. Bọ́ọ̀bá mọ bàtà jó lọ kọ́ bàtà. Bọ́ọ̀bá mọ idán ṣe lọ kọ́ idán. Káwọn èrò tẹ̀lé ọ kí n sọ fáwọn èèyàn pé eléyìí o kì í sì máa fa àwọn èèyàn bí máa fi yan gàn ogun eléyìí ó kọ ẹ báyìí ni tí máa ṣe nì. Ó yá padà fún mi. Bọ́ bá lè fò láti ilẹ̀ lọ sórí òkè fò. Jẹ́ rí ọ. Ìgbà yìí la fẹ́ mọ tálẹ́ǹtì tẹ ẹ ní. Ìgbà yìí la fẹ́ mọ tálẹ́ǹtì. Wọ́n bá ní oògùn tó lè fi fò, tó lè fi di bí ìgúnnú kó tó para. Àyípadà rere ni kó máa báyé wa. Àyípadà rere làwa ń fẹ́. Nínú ìlú, ẹ má jà àwọn ọlọ́pàá ti wà, kíní ti wà, sójoojúmọ́ la máa lọ bẹ̀rẹ̀ àwọn kóòtù. Ẹ̀yin ẹ wo àwọn èèyàn fẹ́ ṣe ẹwò sẹ́yìn náà láìpẹ́ tẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá káàkiri. Kò bójúmu pẹ́ńpẹ́ ẹ fẹ́ sọdún. DPO pè, area commando pè, commissioner of police ó tún pè. Ẹ wo àwọn yòókù náà aṣá tiwa rèé. A lè yọ eégún kò nú àṣà Yorùbá. Kò sí yọ. Torí táwa fi ń dunnú nù. Mo ti lọ 50 countries in the world. Macy's Parade in New York. Ẹni tó bá mọ̀ lọ Google Macy's Parade ní New York. Àwọn èèyàn máa dúró sẹ́gbẹ̀ẹ́ títì báyìí. Àwọn àtẹlẹ́gùn àti clown àti gbogbo ẹ̀ wọ́n máa kọjá lọ. Tí wọ́n á dẹ̀ máa jó, wọ́n á dẹ̀ máa tẹ́ lè ṣe ní carnival nílé yìí tó dẹ̀ yẹ kó máa dùn. Ní táwa plan fún eégún yàtọ̀ ju tẹ́yìn plan lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo èèyàn mọ̀ sá fún yín. Nǹkan ẹ̀rù tẹ́ bá ti ní nǹkan ẹ̀rù lẹ́ẹ̀mọ̀ sí. Àwọn ọba tí wọn ò tí ì fẹ́ kó nínú ọ̀rọ̀ àtijọ́ náà wọ́n mọ̀ ní ẹ̀rù lọ́ba fi irọ́. Ìfẹ́ ni ọba máa ń lò. Ìfẹ́ lè nílò faraàlú. Ìlú ilẹ̀ sì ti ṣe kíní jù. Ìlú ilẹ̀ ti yọ̀ jù. Gbogbo ilẹ̀ yọ̀ nítorí wọn ò fi ẹ̀rù sí ọba. Ààyè ilé máa fẹ̀rù sí ọba àdéṣe ní 2025 láwà yìí. Ẹ̀rù kọ́ ọ̀yá ẹ lọ lù wọ́n, ẹ lọ gbalẹ̀ wọn, ẹ lọ ṣe kí. Ó yẹ kémi náà máa ṣe ẹ̀tọ́ wáyé pa ẹni kí n mọ́ kó látijọ́. Àtijọ́ nìyẹn náà. Àtijọ́ ọba jẹ́ àtijọ́ ẹ̀yin obìnrin. Ó bọ́ ṣe bímọ tó gbọ́mọ lọ kọ́kọ́ ẹ wà bí ò ní lọ. Ìwọ́n tó gbọ́gọ̀rù. Ẹ̀yà ìpìlẹ̀ àyòjọ gbọ́gọ̀rù. A ní ẹjẹ́ ṣe bí ìgbà àṣà ò lè bàjẹ́. Àṣà máa dá sí ni. Adẹ̀fẹ́ yóò dá sí ni. Nta lè ṣe lélẹ́yìí, the future is about culture and tradition of the Yorubas. The future. Àwa la lọ́jọ́ iwájú future Yorùbá yìí ní àṣà àti ṣe owó ńlá bẹ́ẹ̀.
mọ́kẹ́ ṣe èbó mélòó ni ẹ rí níwò nígbà eégún tí ò ní sáfẹ́ ní ẹ̀. Ó dẹ̀ káwọn èbó máa wọlé, wọ́n kó wọn wọlé àbẹ́ ẹ̀sọ́kọ tí ọmọ ni wọ́n káwọn èbó wọlé fún eégún. Wọ́n gbà tí wọ́n ní is too violent. A sì sọ fún yín ẹ̀sìn lẹ́gbọ́ ẹni eégún ẹ̀ máa nàyàn náà ni ẹ̀ máa sáyàn ládàá. Wọ́n dẹ̀ kó wọn lẹ̀, wọ́n dẹ̀ ti sọ last year nísìnyí ìjẹ́ soko tí ó wà fún yọ láíláí. Bàtà bàbá tí máa ń bá yín sọ̀rọ̀ tẹ́ẹ̀tì ẹ lọ rò ẹ wò ó. Ṣé wá dáa kí ọlọ́pàá máa ẹ̀yin youth tẹ wà láàrin wọn àwa ní plan for future. You have a plan in the world for the future. Ọjọ́ iwájú yín bí ọjọ́ iwájú yín ọba dá ọjọ́ iwájú tèmi ni ọ̀dá. Bẹ́ẹ̀ ni tí n bá ti rí èèyàn mú tẹ́ ẹ̀ bá sì ti gbọ́ èmi náà yà àṣà gidi èmi náà àjọ káwáwẹ́ tí èmi sì lọ́ba ẹ̀rìn òsín tẹ́ẹ̀fín ṣe Olódùà ló gbé e síbí Olódùmarè ló gbé e síbí ló pàṣẹ rẹ̀ níjọba sì tó gbé gbòòlù kò sì sí fáwọn ohun tẹ́ ẹ lè dá tí ó pa àṣẹ Olódùmarè tì tí ó yẹ àṣẹ Ọlọ́run kò tí ì sí fáwọn tó lè yẹ àṣẹ Ọlọ́run. Ẹ má rò pé bóyá ẹ̀yin nìkan ni onífáwọn, má rò pé bóyá bàbá tó bí bàbá mi onífádé ní jẹ́ o, bàbá tó bí ìyá mi bàbá ìyá mi Ìbàdàn onífádé ní jẹ́ ilé ọba Agbénlá gan Ìbàdàn ọba délé wá Ìbàdàn ọ̀rọ̀ àdé wájú rẹ̀ lọ́wọ́ sẹ́ńtà Agbénlá. Ẹ má rò pé bóyá ẹ má bí mo ti jáde o ẹ sì má tán àfi tí n bá sọ fún mi. Ẹ má rò a ní ká tó kíní ṣe àwọn